ma sọ fún obìnrin pé bó ṣe wù kọ́kọ́ ẹ ya wèrè tó márùn ún kò fẹ́ lè jáde àbò fẹ́ kó kúrò nílé ẹ̀ torólùwẹ̀ ẹ̀ máa bẹ̀bẹ̀ gbẹ̀yìn nígbà tọ́mọ bá fẹ́ ṣe nǹkan gbàlọ́ máa di pé wèrè kan wá ní my wife must be there my wife will wear the same uniform with me ìwọ tó ti ṣe wàhálà ó sì ní single man tó fẹ́ ibòmí tó bá lòun lọ́wọ́ náà fẹ́ lọ cheat on ẹnìkan ni jókòó sínú ilé ẹ̀ kò máa ní ẹjọ́ sà ẹ ṣáàjú ẹ ṣáà máa protect ara yín mo ní ọ̀rẹ́ tí mo mọ̀ tọ́kọ ẹ bá ń bọ̀ nàìjíríà ó máa gbé páálí condom báyìí ní lọ́wọ́ ni tí bọ̀dá yẹn bá ti wá dé á wá pè mí yeye ọ̀rẹ́ ẹ wo tó gbé fún mi ṣé o ti rí i èmi ò nílò ẹ tó fẹ́ kó bá ló ń wá mo ń lọ ra tèmi lọ smart ṣé kò ní bóbìnrin sùn ni ṣé obìnrin lè máa bọ̀ nàìjíríà kọ́kọ́ ẹ ra condom kó gbé lé lọ́wọ́ yàtọ̀ tó wà ní ọkùnrin so ohun máa sọ pé àní kú all right and I will continue to say this torí náà ẹ̀yin ọkùnrin ẹ gbà wá ní àgbélébù yín ẹrú wa bí àkọ́bí yín àwa náà ti fẹ́ yín àti máa ń rí yín bí àkọ́bí wa tó rọ́kùnrin bọ́n ṣe gbọ́n tó wọ́n gọ̀ n tá a bá fẹ́ kẹ́ ẹ rí lẹ̀ máa rí láàrin àwa àtàwọn ọmọ wa n tá a bá fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́ máa mọ̀ torí náà èmi náà fọwọ́ sí joint account àmọ́ mo fọwọ́ sí pé tọkùnrin.